الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا حبيبنا رسول الكريم سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم. أعود إليكم أطيب تحية وأحسن الاحترام وتحية محمدية تسلمية. السلام عليكم ورحمة الله وبركاته. أكي وبو مسلمي لو كوني مسلمي لو بني أتي بو بيتي تون بو ميتو دين ومي إلي إلي تي أفين نمبر ليني وني تانك بني موهبات تالنت إبون تامو ولا تون وا nje gbogbo eyan t'olorun da lo lebun to ba je gbogbo eyan t'olorun da lo lebun nje gbogbo won na si ni mo pe awon lebun nje gbogbo awon ti o mo pe awon lebun ni nje gbogbo won ri ebun lo ibere yi itin lo bi meji meta ta ba wa ni ke ka wo ka tu kale ka fo wewe mo lero pe atemi ati yan asanfani nbe aimana ni melo mi sina ni ojo debi tin lo boro beyan ba ma bi tin lo koni si wala yo tete debi tin lo ebun ebun pa ma sara eyan ni bi igba ti o ba ye pe omo pa ma sara okunrin ati igba ta ti bi omo okunrin to ti balaga ni tin di omo kiri lati igba to ti balaga amo ko se ni ti o ri lara re sugbon jo ti ebun omo ni to ba ku lara okunrin to ba bo sara obirin gege bi yawo re ti olorun ba fi se amisi to fi doyun ati gba na la yo ti ma ri ebun la ro obirin ebun yi ona wo lo le gba ri ebun yi lo akoko nbe koko lo wa ara re ri lori ebun t'olorun fun o iru ebun wo l'olorun fun o ai maye conductor te gboro lenu re presenter mi o le something be lenu re conductor mi amo ko wa ara re ri in won fi ebun soro soro ori radio ori television ti o mo bi sanfani fun yan in won fin se kini o in fin se omodo leyin oko enton ni sin ebun re o da gege bi agbado ta ro sinu gu to di awu moju fa die ebun wo yo mo wo ba yo si mo moju tori wi pe ko ri lo ere n to ba rebun lo yo mo gbegbe si aye alaafia aye o rorun fun aye o dun fun koda ko ni be l'on gbe ko oku yo mo wo pe boya ko mo la yi lo ebun akoko nbe to ba fe mo pe ebun re fe wuro fo go and find yourself go and dictate yourself find all possible best to know yourself ask yourself what is my gift kin ni ebun t'olorun fun mi wa latorun iwo na ronu si latile igba mi ma nbe to je pe ebun yi awon obi wa ni o ba dictate e ati keke won ti wa fomo si ojupona re ewo Cristiano Ronaldo first born re o ti ri ebun pe o na le se bi o se se o de lo fomo e si football academy ati gba yen lo mo e ti de kini ni tin gba ball o na ti wa lara won ti won tin fun lowo bayi nisin omo do melu won ti dictate ebun re fun lati kekere yo wa ro l'orun gba ti o ba dagba so iwo ti won dictate ebun ara re fun o iwo na dictate ara re pe kini mo gbe waye to je bun mo nfo mo yanana re ko file mo bi ti o ti se mistake ni ko se gbogbo nkan la ye nse yan eyi awon iya ni eyi awon orun ni lori paye nse ohun o si ti wa mu ogan ku o loju pona t'olorun oba ta nabi muhammad sallallahu alaihi wasallam and which is not supposed to be lord dictate ara re akoko nu pe iru ebun mo gbe waye eyan ma se istikhara lori gbogbo nkan ni elekeji nbe lori ebun to ti wa dictate ara re un pe ebun ti mo gbe waye ni ehn ewo ninu re o le je pe afa ni o ewo ninu afa afa ti nko mo ke wa ebun kan ni afa ti nse jalabi wa ebun kan lo na afa ti o je oniwasi ebun kan ni ẹni tó bá jẹ́ ń wá sí tẹ bá ní ó kọ́ mọ kéw tí ò bá ní ẹ̀bùn àti kọ́ mọ kéw yóò fail kò ṣe pé kò mọ kéw ṣùgbọ́n ọlọ́run ran ní ọ̀nà ibi tó fẹ́ lọ. ní theater industry in tó wà lábẹ́rẹ́ pọ̀ àwọn kan ní make up artist àwọn kan ní costumier tí wọ́n fóyàn lásọ àwọn kan ní wọ́n direct àwọn kan ní script writer ẹ̀bùn ní gbogbo ẹ̀
won ti wa so pe elere ori tage ni o won na wa so pe mi na fe dabi odun ari adikola ewo ni be seni ti o mo fun yan la so ni seni ti o wa ni idi camera ni seni to je editor ni o abi kini o je meji akoko koko lo wa ki lo gbe waye elekeji to ba mo to gbe waye tan ewo ninu re ninu gift yen gangan to re bo po ebu kan to mu o pin yele yele o ni eka to po ko je emelo o di meji ayi se wa lo sodo awon afa wa won wa ni to ba fu wa le dictator are to mo to gbe waye o wa lo wa imo le lori ko le bi ah mo ti mo se na je mo se no lo wa imo le lori imo to wa wa nkan mefa lo ku lowo o won ala la tanalu al ilma illa bi sittatin saun biga amajimu an bi bayani ni suru je kenyan na mefa fun o mefa yi oni o farabale ko gbo to ba ti mo mefa yi abuse buse.